Àdùnní o, Àdùnní o, Àdùnní o, Olúwa bùkún mi ó kú ọdún. Àdùnní o, Àdùnní o. MC Blessing náà. èrò ẹjẹ́ àjọ gbéra pa kájọ rèlú Ìlọrin lọ́dọ̀ olóríire tí ń sọjọ́ bí. arẹwà ọmọ Àdùnní Adé Olúwabùkúnmi lèmi ń ké sí lọ́wọ́lọ́wọ́ ọmọ Babátúndé mọ̀ wọlé mọ́ rọra. gbogbo ọjọ́ keje oṣù kẹta nínú ọdún ńlọ́jọ́ bí rẹ. èmi ò tètè mọ̀ Roselyn Adébọ́dún lọ́rọ́ mi wá. ó ní wá kí ọ bí ológun ẹrú kí n kí ọ bí oníwọ̀fà ọgbọ̀n kí n kí ọ délùú àwọn baba tó bí ọlọ́mọ gangan tí í ṣèlọrin àfọ̀njẹ́ ẹnu dùjúyọ̀. ǹlẹ́ o olóríire ọmọ Olúwabùkúnmi mọ̀ wo lẹ̀ mọ́ rọra okú oríire ọjọ́ bí tòní tó tún bọ́ ọ láyé. orógbó lóní kó o gbó kọ́ ọ̀tọ́ kọ́ ọ̀pẹ́ láyé kárin kése kọ́ ọ̀pọ̀ láàrọ̀. adúmáàdán mi Àdùnní kú oríire. Òṣòkè oníjọ́ fọdún èyí ṣàṣemọ́ ọlọ́run ọba oníjọ́ parẹ́ máa lójú ìgbà rẹ tí ń dùn yí ọlọ́run oníjọ́ tán. olóríire abẹ́yí funfun bí ike okú oríire àjọ̀dún oríkádún èyí tó tún bọ́ ọ láyé nínú òfin nínú ọ̀la ọmọ pàǹdọ̀rọ̀ rẹ̀ wá ń dàgbà ó níwà tútù bí àdàbà. Olúwabùkúnmi o Ìlọrin Àfọ̀njá ní ìṣẹ̀lẹ̀ àwọn baba tó bí ọlọ́mọ okú oríire ọdún ọmọ Ìlọrin Àfọ̀njá ẹnu dùn juyọ̀ gèrè álímì tèmi ọmọ akéwògbẹ̀rú nìyí. Àdùnní o ọmọ àṣàdúrà àgbọ̀rẹ̀ ni wọ́n kó kí àwọn baba tó bí ọlọ́mọ. ìlú tó tóbi tó yẹ tí ó léegun ẹ̀sìn kúkú léegun lé baba tó bí ọlọ́mọ àkọ́kọ́ lóró bẹ̀. wọ́n ìlú lágbàdìkẹ́ ó ní wọ́n ń ké. eégún wá búra bọ̀ ọ̀bá dénú gbórí pàká wá búra bọ̀ ọ̀bá dé gbalẹ̀. èrò wà yóò kó wá búra bọ̀ ọ̀bá lóbìnrin àìdògbò láyà ńlẹ̀ ọmọ egbìnrin ọ̀tẹ̀. òǹlẹ́ o ọlọ́jọ́ bí Olúwabùkúnmi ìwọ lọmọ òpó kọrọbìtì aládùnní o ìwọ lọmọ òpó kọrọbìtì òpó tí ọ̀gbọ́ràn wọn ní akọjọ ẹ síná ọmọ náà tí ọ̀gbọ́ràn wọn ní akọjọ ẹ sómi ọmọ omi tí ọ̀gbọ́ràn wọn ní àfipọ̀ ọtí líle mu ọtí líle tí ọ̀gbọ́ràn ń kọ́ rí wọn ní awọ́ ọmọ líle ká fún kárùn lọ sójú ogun ọmọ òwa ló lè lọ́yọ̀ọ́ létí ọ̀gbọ́ràn Àfọ̀njá ọ̀gbọ́ràn ni wọ́n bá kọjú ọmọ ilé wa sógun ogun náà làfọ̀njá lọ tí ọ̀padà wálé mọ́ ó fi lọ tẹ̀lú Ìlọrin dó Ìlọrin Àfọ̀njá ẹnu dùjúyọ̀. Babátúndé Olúwabùkúnmi Àdùnní ọlọ́jọ́ bí Òṣòkè oníjọ́ fọdún èyí ṣàṣemọ́ àfẹ́sọ́nà rẹ̀ ń kọ́rí Akínkúnmi Olódùmarè ọba oníjọ́ parẹ́ máyé Adébọ́dún Roselyn olóníkì mọ́ ké tantan pé ọ̀sọ́dún èyí náà Àdùnní o, Àdùnní o, Àdùnní o, Àdùnní o, Olúwabùkúnmi ó kú ọdún. Àdùnní o.